Àlọ́ àpamọ̀. Àní mo kí yín káàbọ̀ sí ìkànnì wa, ìkànnì yín The Yorùbá Social Arena, ibi tó ṣe wípé wọ́n á mú yangàn lédè àti àṣà Yorùbá. Abala àlọ́ àpamọ̀ la wà báyìí. Ibi ni a ti ń fi àlọ́ àpamọ̀ kọ́ra wa ní ẹ̀kọ́, tá a sì fi ń ṣe ìdárayá fúnra wa. Ní ọ̀sẹ̀ tó kọjá a pa àlọ́ kan fúnra wa tí a sì ní ká fi ìdáhùn ránṣẹ́. A dúpẹ́ lọ́wọ́ àwọn tó fi ìdáhùn ránṣẹ́, èyí túmọ̀ sí wípé ohun tá à ń ṣe ó nítumọ̀ lójú yín. Àlọ́ náà lọ báyìí wípé ẹni méjì ń rìn nínú òjò, òjò ń pẹ́ nìkan, òjò ò pẹ́ nìkejì, ta ló mọ̀ o? Bí a bá wò, ẹni méjì ṣe máa rìn nínú òjò tójò á máa pẹ́ nìkan, tójò ò ní pẹ́ nìkejì láì ṣe pé ó dẹ̀ lo umbrella. Ìdáhùn sí ìbéèrè náà ni aláboyún. Bí a bá wò, aláboyún tó bá rìn nínú òjò, òjò á máa pa ìyá tó gbé ọmọ sínú, òjò sì ní pa ọmọ inú ẹ̀. Yorùbá jẹ́ kí a máa fi eléyìí wo àròjinlẹ̀ wá nípa tí wọ́n bá sọ ọ̀rọ̀ fún wa. Ẹ ṣeun, a dúpẹ́ lọ́wọ́ yín lọ́pọ̀lọpọ̀.